ti Oluwa mu si oni pada kuro ninu igbeku won ma da bi eni to nlala erin gba enu won kan ahan won si korin ayo si Olorun e ka gbe owa soke ka so fun Olorun ko se nitori ko se anu re jo lai lai e je ka gbe gadada lift up your hands and worship him. Give him all the glory because it's worthy of our worship. It's worthy of our praises. It's worthy of everything. Everything wonderful that has happened to our life is worthy of our worship. Glory be to your holy name. Thank you, Jesus. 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 Can I hear you sing? Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, ti ngbe ni pekun orun be ngbe leku to nda ni bi to hun o wo sokoto kanbere bi ija nitori pe o ti pari okun yen ko to po le ni bi olorun ba wo sokoto kanbe lo si bi ija ni aye atijo awon eniyan ma wo sokoto kanbe bi se odun won fi se ojo ibi won fi se ikomo won fi se oye ohun ti won fi se laye atijo niyan iyen ni pe awon to ba lowo lowo awon to ba nse daada lawujo awon ni won ma nwo sokoto kembe yen won fi aranran won fi damask ran won fi esikiran bo ba si ti wo be yen nkan dun lo nsele yen nkan bi ayo bi ijo ohun lo nsele yen o tumo si wi pe olodumare wo sokoto kembe lo si bi ija sokoto kembe o ki se nkan ta ma nwo lo si bi ija sugbon nitori pe arokun yo lohun arokun ma sojo ni ati lelo ti pari ogun ko to ku nle okan re ti balẹ wi pe ogun yen ti ni sise nitori pe olodumare tori e lo se wo sokoto kembe lo si bi ija opa kan wo kan ye chikan lu kan pa olowo ori aye oni kokoro aye lowo agada ngodo emi gbogbo eniyan patapata ola porogodo iyin alabe enu asasi alabe ile asawa gbani gbani lojo oju ogun le ogbe mo ni jakaru o bonija kokoro inu aye kokoro odi orun ilekun kokoro ati kankun ati wole ni tinu le ohun ni ti ta ode. Thank you, Jesus. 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 Ko malakawe lati ra
koro titi domo irinse o so wa o titi afiwa dagba lagba o igba ti moro ise yanu re laye awa o wa ri pe o ga o olorun to po igba ti moro igba ti moro ise yanu re laye bi o ri pe o ga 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 o gbe yin so wo wa le e gbe owo yin soke igba ti moro e ma so pe ni igba ti moro ise yanu re laye ise yanu re laye bi o ri pe o ga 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 pupo ogun teniyan ja lagbalagba o po jogun igba ewe lo shari eni taye bale taye o bari mu awon logun to sanra ndoju ko idi taye bi lewa we oye aye olorun mi mo o oju ogun laye je fe ni to waye lati wa serere o wa ronu jinle anu re lori aye mi iwo nko emi ri pe o ga oku ko igba ti moro igba ti moro ise anu re laye mi ori pe o ga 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 jogun igba ewe lo tori eni aye bale taye ori mu logun to sanra noju ko idi taye fi le ni oye aye olorun mi mo o oju ogun laye je fun iwo to waye lati wa serere o wa ronu chile anura lori aye mi emi ri pe o ga pupo igba ti moro igba ti moro ise anure laye mi o ri pe o ga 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 ko fo mi da iya to je mi o je ko je mi pe o baba o se apo mo ma weyi olusegun fun ni olorun iwo ni iwo lo gbe mi ro eniyan le se yi o afiwo o gbe mi soke gogoro osubara re o baba eyi ni mo se siro fun titi okan ori mi pe igba ti moro igba ti moro ise yanu re laye mi ori pe o ga ori pe o ga ori pe o ga bawo lo se ka so ninu aye ti e Moro, ise yanu re laye mi ori pe.
Yes.
One woman here again. One man here. A shot at that, or show them my death. Tori Bobo, Cotanche Funani, Popada, Popada, Ronan, Popada, I tell my death. Along Cosoed, I get. Along Cosoed, or show. Only you pay money jack, girl, who Bonija. He was to say, girl, who Bonija, and he can't. Here I win, you to my half and it's your big. I like you to the in the next 60 minutes. I like you. I mean 60 seconds. I like you to just lift up your hands and worship Him. Oba she Jesse and Koshi appreciate you. Show my importance here. Show she can come here. I can feel as if you suffer. Koshi darat. Jackie Satani, who finished a year, Emmy, your man, your Opel, what is what the meaning? Opel, Opel, I buy it. My bank, my bank, my cotton. They say, Opel, me call, Emmy, you listen to. Oh, see, Bessie, Ben, what she wants him to share. Baba, I know me. Oh, my show, Baba. At the center of it all, it's you that I see. It's you that I see. At the center of it all, it's you that I see. It's you that I see. There is power in your name. Miracles happen in your name. I hold the mic to sing. It's you that I see. It's you that I see. You are bigger, bigger than the biggest. You are higher, higher than the highest. You are greater, greater than the greatest. You are bigger, bigger than the biggest. Jesus is your name. Oh, Jesus is your name. Jesus the Christ is your name. Oh, I'll follow you forever. Olorun ju be lo. Olorun ju be lo. O lana sori okun. O ji oku dide. Ake to wado ohun lo wari o. Ṣugbọn Olorun ju be lo. O ju. O ju. Oh, you, oh, you, oh, you, thank you, Lord Jesus. Just tell him, thank you. Is the I am that I am, ancient of this lily of the valley, the King of kings, the Lord of lords, who was, who is, and who is to come. There is no one like him. He rules in the affairs of men and is so great. Thank God we serve. We worship you, Jesus. Thank you, Lord. Hallelujah. Put your hands together for Jesus. Hallelujah. Hallelujah. I want to celebrate this great woman of God. She invited us here. She and her husband spent the money. When someone is spending money for God, that's, I love them. I celebrate them. You know, some people, they know how to spend money for themselves, but they don't know how to spend money for God. When it comes to things of the Lord of our life, in our church, we pay our tithe in the church and then we do all stuff. And then I think we are trying our best. But in this case of this woman, it's another thing entirely. If you want to clap, clap. Because you are not clapping for her, you are clapping for Jesus. Hallelujah. She's just wonderful. And I met her just yesterday. Actually, they've been talking on phone with my husband, but the first time I was meeting her was yesterday. She's so beautiful, inside and outside. Oh my God. I want to celebrate you, ma'am. I'm not calling you up now. I just want to celebrate you. Just, I can draw be queen, ben, eh? I can be queen, ben, I can be princess. I'm alone, or girl, go, I can. Why is daddy not sitting with you? I don't know. Maybe you should go and sit down with him. Please go and meet him.
Esani pe mi atoko mi jojo ko lekan ni. Hallelujah. Come and celebrate pastor. Come and celebrate pastor. Come and celebrate the man of God. God bless you, sir. God bless you, sir. We appreciate what you are doing for the kingdom. And we love you. We celebrate you. And we know that heavens appreciate you more than us. We want to say thank you for doing this for God. For listening to the Holy Spirit. For doing this for the kingdom of God. The Lord will never leave you. We love you and we celebrate you. Thank you. We do not take this invitation for granted. We say thank you. Thank you, sir. Thank you, ma. God bless you. The Lord keep your home, keep everything that concerns you, and everything that has your name written on them in the name of Jesus. We love and celebrate you. People of God, celebrate these people for God. God bless you, ma. God bless you, sir. Then celebrate yourself. Say, I am wonderfully and fearfully made. I resemble God and I belong to Him. And that is why the devil trembles whenever he hears me say, I am the apple of his eyes. Hallelujah. Hey! I'm
o kuta idi kolu ni ile iso agba ara mi o ba ti si ayo o ti le ke idi ma imela o o ba ti si ayo aba si sasa o aba si amara o ba ti si ayo o mori ma ku abo Oba la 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 to lo kori kese Oba to lo kori kese to lo kori kese Oba to lo kori kese to lo kori kese You are worthy.
oh, la roni ba ni lo. You are worthy. Baba to gba mi la. Olowo ina o. Hey, iwo ni kan loko, yeah. You are worthy. Oba to ju gbogbo oba lo. Ijoba ni bi gbogbo lori aye. Ni sale yi. Alayi ni pe. Aye ko ba ni ka biyesi oni ka de pa lori ki ba ta pa lese iwo ni kon ni ka biyesi sa o godo so pe ka de pa lori sa o godo pe ki ba ta pa lese sa de sa o mo gba to de sori e se ba ta sa o mo gba to ese re ta won a de ti o mo pe ki o go a won to run ju Oh, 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 oh
Ma tori aropin ko se si eleda re
pada leyin aye ise ni won ton ni pa aye afun ni ni fina fi bo ni jori lowo eyin wa tun mi asirekun oni won de ti be son mi ba si wa laye ireti o pin o when there is life there is hope yes yes atoro ngogo lowo olorun ki koju o ma koju olambo oro olorun oni lo laise laye pomo kini o wa ma ki baby ki kon awa ti agbekele ki o salai ni ohun to dara But seek ye first the kingdom of God and his righteousness. See, all other things shall be added unto you. What shall it profit a man that gains the whole world and loses his soul? Kini yo fi se pasiparo egbo mi dada. Ona kan lo toka sorun ona yi ni Jesu Oluwa ore to ba le rin lona yen lo ma dara fun e o faye fun Jesu ojo to pe igbare fun Jesu ki ba to lo Nigeria gbo faye fun eni to da osori le yi o Eso nu Nigeria e gbo e faye yin fun Oluwa e ja pada lona ese gogo iborisa ati paniyan yi e ja jawo e ja to eleda wa lo Jero un to nda wa duro ni ka wewo wa mo owo wa to doti okun fun e je o awon owo omode awon yen kun fun arekereke ta ba sakesi awon omo ta nbi ni wo yi opo won le kan o le igba ati sare owo ati sare okiki ati sare ohun gogo o yara on lese won ko seni to fe gba moran iya mo ko somo to fe gba moran baba mo aye dolo biriko o korin sile a nba lo Sori die yi Nigeria faye fun eni to da eti a le salai gboran eni to da oju o a le salai riran ta ba fowo wa mo to hun gogo ba dara nipa tiwa a mo pa o le perfect sugbon e ja se dada imperfection wa ti a n wo yi ohun ni wi pe Olorun ju wa lo gbogbo nkan t'Olorun fi ju wa lo ni imperfection ti wa Ṣugbọn ni won ta ba le sare ije ere ije wa wi pe a o kuro ninu aye yi ni ojo kan a o faye yi sile lo na ni to ba ti mo be o ja ya se dada tori bi kan ba ti ya lo ibi kan wa ti ya lo Oran na npe ibe pupo ile ologo na npe ibe kuyagbo Jesu nikan ni ona to le mu wa de be yen faye fun Jesu olugbala orin mama mi bola re o so wi pe gba aye mi oluwa mo ya si mi mo fun o pa gbogbo akoko mi fun yin re oluwa o gba aye mi oluwa mo ya si mi mo fun o gba gbogbo akoko mi fun yin ikede kan bo so pe ikede kan bo ikede kan bo ikede kan bo si jesu olugbala yo lokere ikede kan bo tawon kan oni le lo ba lo ikede kan bo Ani ikede kan bo ore mi ikede kan bo broda ikede kan bo boda ikede kan bo si jesu ayo lokerere ikede kan bo lati wa ko awon ayan
farele kede kan bo awon ti o ni balo ma wa me kede kan bo awon ti o balo ni ko ya tele o kede kan bo ba ona toro to mu mi lo siye kede kan bo ma gbona fife ti aye ngba ti won da kede kan bo sori kede kan bo o kede kan bo ani kede kan bo re kede kan bo Ikede kombo. Hallelujah. O mo oju mi ti ri. O mo weti mi ti bo. O mo oju mi ti ri o. Eh, o mo weti mi ti bo. Lagan to gbo iro ayo re o Olubala. Aye mi le to. Lagan to gbo iro ayo re o Olubala. Aye mi le so O ti gbo iro Olubala loni aye re si ti leto Sugbon ka to continue lori orin yen ma fe pe iranse Olorun alaye kon ma bo loke bayi a fe bere fun anu tori orilede nilo anu pupo microphone please Olorun gbodo da si oro wa lorilede Nigeria yi Olorun gbodo da si oro wa ha bi o ba ti sowo Olorun na nkan o ma ndojuru ni o ma ndaru ni ki da rararara asheta demi nikan asheta Dawa niko Ashida Dawa niko Oluwa Dasi yorowa Masheda Dawa niko Masheda Dawa niko Yesu Masheda Dawa niko Oluwa Dasi oro wa Iko ju ko lori lede yi Olorun Ai ni ko lori lede Nigeria Olorun We have no other power besides you. Masheda, Dawa niko. Masheda, Dawa niko. Masheda. We are praying for mercy for Nigeria. Mercy, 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 mercy. Omodeku lojojumo. Agbansoko biwe. Masheda. Masheda. Dawa niko. Masheda. Woju baba re ti omobirin woju iya e Olorun to ni patagbara lowo da si oro orilede yo
Bagba lagba ajade nle won o niri mo be ni koni wale. Omode eni to lomo funra agbomo eta ni iye owo ti o to nkan. E gbo kini owo yen se fe to kadara to ba waye ati ayan mo to pin. Ah ma se dada wa ni kan o. Oluwa da si oro orilede yo. Ma se da restoration today. Restoration. Let there be peace today. Imu pada bo siku ati alafia. Let there be divine upliftment today. Beni, beni, we Oluwa. Come against every battle of this nation. Beni, Oluwa. We come against every fight in this nation. We come against that. We come against every tribulation in this nation. We come against every lack of trouble. We come against every hopelessness. In the name of we Jesus. Come against every shame of this nation. In the name of we Jesus. Decree peace upon Nigeria. Amen. We decree joy we upon decree Nigeria. Joy. We decree restoration we upon decree Nigeria. Restoration. We decree new era of hope. We decree, Lord, Asheja, Dawaniko, Babao, Asheja. Dada àwọn olórí wa nìkan ìwọ tó jẹ ọpọn ògbìmùgbìmù ọpọn ọpọn tó tinú ọpọn wa ọpọn tó dá ọpọn ti fún ni lọpọn nínú ọpọlọ ìwọ tó ní ìwọ nìkan ló lè ní ọpọn torí pé ìwọ ló bí ọpọn ìwọ ló dá ọpọn ìwọ ló pọn ọpọn dàgbà ìwọ nìkan náà lọpọn rẹ lè tún ayé yìí ṣe ìwọ nìkan náà lọpọn rẹ lè tún Nàìjíríà ṣe ọpọ àwọn tí ó jẹ olórí wa kò tó nǹkan kì í ṣe pé a sọ pé wọn ò lọpọlọ rárá ṣùgbọn wípé ohun gbogbo ti kọjá àtúnṣe tiwọn àtúnṣe olódùmarè la fẹ àtúnṣe olódùmarè la fẹ torí ẹ ni mo ṣe ní ẹjẹ àtúbá ẹjẹ àbọlá fún ẹjẹ àbẹrù ẹ kó lè ṣe ohun tó yẹ kó ṣe ìlú tó bá bẹrù olúwa ayé tó bá bẹrù olúwa lọlọrun wọnú ẹ ló tún ṣe. Ma ṣe dada àwọn olórí wa nìkan wọn fẹ ṣe omi ló pọjọ kà lọ wọn fẹ ṣe dada omi ló pọjọ kà lọ o olúwa wá bá wa tún tó dá sí ọrọ olúwa dá sí ọrọ wa. Ẹyin larúgbó ọjọ́ alágbádá iná aláwọ̀ tẹ̀lé o. Ọba tó ní gbogbo wákàtí ọjọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Àgbẹ̀yìn sọ̀kalẹ̀. Ẹyin larúgbó máṣá.
over a nation, over a nation. We speak peace.